kò sí omi báyìí tẹ́lẹ̀ ṣe nínú odi odò. Àtìgbà tí Bọ́lá Tinúbú ti dé ní Pure Water dé 21 years ago ẹ lọ bèrè kẹ́dẹ̀ lọ wò. Àtìgbà tí Bọ́lá Tinúbú ti dé ní Pure Water bẹ̀rẹ̀ Lẹ́kọ̀ọ́ kó tó gba gbogbo Nàìjíríà. Ìgbà tí wọ́n dé gbogbo nǹkan tí Bàbá Jákòndé ṣe láàrin 4 years and 3 months gbogbo ẹ̀ ló yìí wà ńlẹ̀. Àwọn Bọ́lá Tinúbú lọ pa gbogbo ẹ̀ títorí owó tí wọ́n fẹ́ jí. So tí ó bá sómi nílùú tọ́lẹ̀ ṣèjọba for 21 years ó mì pé ọ̀ta omi ni wọ́n ọ̀ta omi òun ni wọ́n tọ́ba for good 21 years omi gbogbo nǹkan tó bá wọ́n pa ni. Ìgbà tá kéré tába lọ gbábọ̀ a máa yà lẹ́nu di odò tába jẹun à fọwọ́ à gbé ẹnu sí abẹ́ tap à mú. Tí èèyàn méjì bá tò sí di odò tọ́ba ń jà pé ìwọ ló kọ́ dé èmi ni mo kọ́ dé. Tá a bá gbà fúnra wa a ní kí third person tó wà lórí ilé kó lọ pọn mi a tún lè da omi síra wa lára. Tap mélòó lẹ máa ṣí nísìn tómi máa yọ tẹ̀lé bú omi mu àfi tó ní tọ̀hún bá fẹ́ kú àfi tó ní tọ̀hún tó bá gbẹ́nu sẹ́nu di odò kankan tó ní tọ̀hún bá fẹ́ kú ni. Ẹ wá ní wọ́n ń dìtẹ́ Bọ́lá Tinúbú ni wọ́n aid Bọ́lá Tinúbú ni leader ni Bọ́lá Tinúbú gbogbo nǹkan tí Bọ́lá Tinúbú ṣe sí kò. Ẹ jẹ́ ká jókòó ká kò pera wa jókòó ká bèrè lọ́wọ́ ara wa pé kí ló ṣe gbogbo omi tó wà Lẹ́kọ̀ọ́ kí ló ṣe àwọn omi yẹn ṣọ́gbẹ ni ṣọ́ disappear ni àbí ilẹ̀ fàmù. Torí tàbá ti ń sọ̀rọ̀ ẹ ní wọ́n aid Bọ́lá Tinúbú ni wọ́n ṣe gbogbo nǹkan tí Bọ́lá Tinúbú represent òkú ló bá dé dead on arrival ni gbogbo nǹkan tí Bọ́lá Tinúbú represent. Tẹ́ ẹ bá mọ̀ ẹ lọ bèrè pé kí ló ṣẹlẹ̀ kí Bọ́lá Tinúbú ṣàlàyé fún yín pé kí ló ṣe Water Corporation kí nìkan tó ṣẹlẹ̀ sí Water Corporation torí ó bá Water Corporation ṣiṣẹ́. Máa wá ló gbé ló revive Water Corporation. Ìgbà tí máa wá dé tí wọ́n rí pé ìjú Water Works kò lè serve Lagos State even before máa wá òyìnbó ló ṣe àwọn òyìnbó lọ ṣe ìjú Water Works. Ìgbà táwọn Bàbá Jákòndé dé tí wọ́n rí pé ìjú ò lè serve gbogbo Èkó ni wọ́n ṣe substation bí mẹ́jọ. Substation tó ṣe bí mẹ́jọ ìkan wà ní Mushin ní Ọlá Ìnà ìkan wà ní Sómolú ìkan wà stadium méjì wà ní Ìkòyí ìkan níbi Ìkòyí club then ìkejì níbi ọkàn ilé Bọ́lá Tinúbú gangan ní Bodilon márùn-ún about 8 of them ni Bàbá Jákòndé ṣe pé kí ó lè serve gbogbo Èkó torí bí population ṣe ń rise sí ni Bàbá Jákòndé ṣe. Ìgbà tí máa wá dé máa wá rí pé àwọn kinní yẹn kò pressure ti pọ̀jù máa wá ṣe program kan sakamori ló ń pè ẹ lọ bèrè kẹ verify sakamori yẹn òun ni wọ́n fi rin ìdí odò sí ẹnu ọ̀nà ilé àwọn èèyàn káàkiri so oníkálukú máa lè tap nínú ẹ̀ láti wọ inú ilé wọn ìyẹn lè fi rí pé omi wà ní Èkó. Máa wá tó ṣe ó yáwó lọ́wọ́ World Bank ńgbà yẹn ni ló fi ṣe ẹ sọ pé leader ni máa wá o tàbá sọ̀rọ̀ ẹ ní ẹ ayé military administration ni but ẹ wo nígbà yẹn ayé military administration omi wà. Máa wá yáwó lọ́wọ́ World Bank kò gba location lọ́wọ́ federal government ó fi ṣe sakamori wọ́n bẹ̀rẹ̀ sí rin tap òun lè fi rí pé everybody máa lọ sídi odò wá ṣe wá lọ momi wá ṣe gbogbo ẹ̀ táwọn èèyàn bá lọ gbábọ̀ wọn máa wẹ̀ máa wá ló ṣe. Kí ni Bọ́lá Tinúbú dé fún ẹni tó kọ́kọ́ yọ ẹni yẹn kò jẹ́ yẹpó yọ wúmà ẹ rìtáyà ni ó rìtáyà rẹ̀ wúmà ẹ ẹnjíníà ni
the best engineer tani ni Lagos State to ti wa ni Water Corporation ti kini en fi sise ta wa Kalitu Williams ni wo ma enje engineer ni best engineer ni omi de yo ni gbogbo Eko yen gbogbo Lagos State yen omi yo uma ye ti to pe o ko o ri ba won bola Tinubu se fe se joba o resign ko duro o kuro because ko le ba won ji owo o ti mo pe won fe ji owo ni uma ye resign bola Tinubu ni ibiti ma wa ko as headquarter Water Corporation as a tojo eni is called Water House ni Jora Bola Tinubu lo lo floor meji ni Water House ni Jora headquarter Water Corporation ni e idi te se ri pe omi o yo ni Eko ohun ni mo so fun yin ibi tu o de headquarter Lagos State Water Corporation Water House lo nde ni Jora lojo eni bye bye ba se soro yi alphabet lo lo floor meji ni be won so rent rara fun Lagos State Bola Tinubu lo ni alphabet won so rent rara rara o wa mu awon eyun e o bere si fun won sibe won fi won ji owo o koko mu engineer Kamsin wa won ji owo titi igba ti e kuro nbe o mu engineer Koka wa igba ti e kuro nbe o mu another engineer wa Suarez iyan na ji owo o mu engineer Olowe wa iyan na ji owo omo Eko ni gbogbo awon yen o to lo nibe yen leyin igba ti woman tawa kalitu yen to kuro o wa fi gbogbo awon engineer yi engineer Suarez engineer Kamsin engineer Koka engineer Olowe o fi gbogbo won sibe o fun won ji owo e bere ni eni bi se n ba yin soro yi ke lo bere lowo anybody to ba n se ni Water Corporation boya won ti so salary won won le ri salary san eni to wa nbe nsin mumu ni badmus leni yen je iyen struggle lati so salary ni because Bola Tinubu ti pa o ti pa Water Corporation e le ri omi kokan leko yen afi ti e ba sink bo o te ba gbe bo o ki lo sele si allocation ti won gba ni ati federal government e lo wo budget Water Corporation ke wo ye ti won assign fun Water Corporation si Lagos State ke wa be lowo yin pe lowo ara yin pe pelu budget ye ki lo reti e se tun ni omi oníkàlùkù wa ń lo bọ́ọ̀ ẹ̀sìn bọ́ọ̀ sínú ilé ara yín wọ́n tún wá lọ pàṣẹ bill ní house of assembly pé wọ́n láti máa gba owó bọ́ọ̀ ní ọwọ́ yín lẹ́yìn ìgbà tí federal government fún wọn ní allocation tó ti fún wọn budget o tí wọ́n ti gba owó láti supply omi fún yín tí wọ́n fún yín ní omi yẹn ẹ wá fi owó yín ẹ̀sìn bọ́ọ̀ sí inú ilé yín everything bo o sinu leyin state government tun wa fe ma gba owo bo o e de niyan o kin se inira e de so pe Bola Tinubu se nko dada won ma gba owo lowo federal government fun lori Water Corporation ki lo fo yen se omi ti e ri e wa fi owo ara yin e fi se bo o sinu leyin won tun wa pass bill pe e tun lati ma so owo bo o gbogbo e da to ba joko si house of assembly yen to pass iru bill yen olohun oba ati eleda awon eyan leko yen a fi iya je won tori ofe lomi bade nile aye ofe ohun ni omi lo bade ni engineer ko wa abi contractor ko wa omo ondo ni akinyelu re lo nje Bola Tinubu lo lo baba yen lati ma fi supply water treatment si iju won supply water treatment kokan won fi baba yen contract ton gba won fi siphon owo ni won supply water treatment kokan omo ndo
ko wa supply water treatment leko o mo pe won ni kokon leko now o ma ko owo ma ko sa lo ni bola tinubu da lo nlo won igba ti yen se ti e ti won siphon owo ti won ji owo dada ti yen lo o ti wa mu mi wa iyen gbe company ko wa ti won pe ni Shegmansin Shegmansin yen Shegun Ibrahim lo ni tawa ni Shegun Ibrahim yi Shegun Ibrahim yen multibillionaire ni lojo eni bye bye eni to ni Shegmansin yen Shegmansin yen ni o supply gbogbo water treatment fun water corporation eko ba o le di billionaire because could supply anything idi te ri pe ko si omi niyan te ba lo gbe enu senu jodo te lo mu anything ti won treat e ko kudanu e wa ni Bola Tinubu nsise Shegmansin yen Shegun Ibrahim awo ti won ji ni Eko ohun lo ro contest pelu Akeredolu ni Ondo State Bola Tinubu lo lati fi ji owo ni Water Corporation so won le ni enough owo lati lo contest ohun lo contest primaries pelu Akeredolu Shegun Ibrahim e lo wo oruko ohun na ohun lo ni Shegmansin ti won fi ji owo Water Corporation ni Eko won fe lo fi run election ni Ondo State e wa ni Bola Tinubu se dada si Eko omi oyo ni ojo eni ni enu di odo koko are ko nse bo o sinu le won ni onikaluku nse bo o e wa ni leader ni Bola Tinubu e ma wa compare Eko e ma compare pelu mega city e ma so pe mega city e ma compare pelu New York e ma compare pelu London e ma compare pelu Hong Kong e ma compare pelu Singapore se mega city teyin lo yen bo se ri niyan ti o si omi e wa se bo o won wa so fun yin pe awon ti ma pass bill won lati ma gba owo bo o lowo yin ta ba den soro eni won 8 Bola Tinubu ni idi te ri pe gbogbo awon chairman local government ti o ba fe se project kokon bo o lo ma kokon lawon se elo lo fi se bo o se project ni bo o ni local government chairman ma wa our commission bo o won pe awon party awon party chairman awon party members won wa won lawon commission bo o eto yin won tun commission e fun yin un to e ke gba lofe won wa commission bo o chairman to ba de first project to ba nkoko se bo o ni any chairman to ba se bo o sadu boyin o ye ke mu ke di owo e ni ke bere pe kilo share si budget ti federal government ti allocate fun water corporation leko to fi je pe bo o ni orise